Ojú náà ni rojú sànù n tó fi lè múlù rọ yìí tó o sọ pé o fẹ́ ṣoògùn owó ọdí ro gbanu o. Bẹ́ẹ̀ wo bàbá ewé ìṣàánú mi kó ìyá ti jẹ́ mí bàbá bàbá ìyá ti jẹ́ mí. O wà lájà rẹ dà. Iṣẹ́ kan ń bẹ tí ì fún ọ. Sọ ló lórí owó. Olórí owó gangan ni. Bàbá ṣe ní POS. POS kọ SP ni nínú igbó táwa ìlọ tí ń bèrè pé ṣé mo ní POS mo rò bá rọmọ eléyìí ó yà. Bàbá ìjọ ẹ ṣàníyàn ẹjọ́ mi bọ̀nà bọ̀nà. Kíte nẹ̀rẹ̀ wo bí kíyà ti jẹ́ wá kíte nẹ̀rẹ̀ aláfíà bọ́ sílé ọ̀pọ̀ bàbá. Ṣé ipa àbọ̀dà bàbá mo ṣe 1000 ẹnìkan ló fi ṣàánú fún mi bàbá. Olórí owó àwọn. Dókòwò rẹ padà. Dókòwò rẹ padà. Ọtí lówó lọ́wọ́ kí lorúkọ rẹ. Àṣàkẹ́. Àṣàkẹ́ lorúkọ rẹ. Ọmọ ojú ìṣẹ̀lẹ̀ ṣorúrú owó yìí mo fi ṣe àwọn iṣẹ́ kan fún ọ. Ọ̀pọ̀ àfihàn láago mẹ́ta òru tí bá ti dá padà fún ọ. Lẹ́yìn aago mẹ́ta òru ọ̀hún ibi tó o bá ti wá lọ wẹ̀ ọ wà á rí i pé ọwọ́ bàtà lọ́bí ọtí lọ́wọ́ ọ. Ibi tó o bá ti wá wẹ̀ tán ibẹ̀ lọ́ọ̀tì mórí ibùsùn rẹ sùn. Adìyẹ ń kọ báyìí kú kú kú. Ìwọ nìkan máa rí ìta owó ìlọ́wàá jù sí lẹ́lẹ́mbí yẹn tí ń gbà kọjá. Ènìyàn tó bá ti wá mu. Ènìyàn tó bá ti mówó rẹ yóò gbowó wá fún ọ. Kò wá ní gbowó wá fún ọ. Èmi lálùyọ ọmọ gbọ́dọ̀ jiná ẹja ń ó ṣiṣẹ́ fún ọ kò ní ṣiṣẹ́. Kọ́ padà wá tó bá ti dọjọ́ ọ̀rọ̀ kọ́ padà wá kó o tó lọ rè parí iṣẹ́ òun lọ́la. Èmi ò ti parí àwọn iṣẹ́ kan tó lọ fi wẹ̀ lóru kò ń gbọ́ yóò ju ọ sí. Kọ́ padà wá o. Mo ti gbọ́ bàbá a máa padà wá ẹ́ kí ni padà wá kẹ̀ bàbá ẹ ṣe. Ọ̀rẹ́ mi báwo ni mo wà jàyé ọjọ́ tó ń bọ̀ ìwọ náà mo wá kí èmi ó mọ ọ̀rẹ́ wa bàṣírá wọ́n fẹ́ ṣe pàtí so wọ́n á ní kèmí àti ẹ̀ka jọ lọ àti pé àwọn bóyìsì kan tún bọ̀ ń bẹ̀ àwọn bóyìsì yẹn wọ́n máa spend pa fún wa ìdúró ẹ̀ mo ṣe wá gbà. Inú òun ẹgí mi náà lọ àmọ́ inú ewa ní ìlera yé lọ ó rí pé mo ń jáde lọ ni o ò lè bá mi lé mo jáde lọ ni ṣó ti gbọ́ ìlera. Lè wọlé mo ti jáde ọ̀rẹ́ mi lè padà sínú ilé ẹ̀ mọ́ mo ń jáde níbi tí mo dẹ̀ lọ́wọ́ àbẹ́rẹ́ kọ́ńtà tí mo ń jáde ṣó ti gbọ́. Jẹ́ ká tí kì í tiẹ̀ sì jókòó ṣé èmi tí mo ṣe kúrò lẹ́yìn. Jókòó bó o kí ló ṣẹlẹ̀ o jẹ́ ń pariwo mo ní mi ò wọlé ṣọ́wọ́ yẹn wà bẹ́ẹ̀ mi ò wọlé mo ń jáde ni mo ń jáde wò má fi tiẹ̀ kó bá mi jàgé. Ìgbà tó padà ṣọ̀ kí ló ń ṣe ọmọ yìí látàárọ̀ ó jẹ́ dúró sínú kínní èmi ti akúbè wa kí ló jẹ́ tó máa ń ṣe báyìí wa òǹbàjọ̀nù ló pọ̀ ní gbòòrò. Ṣé ẹ rí pé mo jágbe látàárọ̀ ni? Pẹ̀lẹ́ ó jẹ̀bi èwo wá ní tó wá lọ dúró kalẹ̀ látàárọ̀ ọ̀gbìn ni ó mọ̀ pọ̀ jẹ́ ń dúró dé mi bẹ́ẹ̀ yé máa ṣe bẹ́ẹ̀ tó ṣe kí ló pẹ̀. Ìyẹn kérésì mi ni, ó ti yẹ àti wọ́n máa ti ògé ìwọ.
Ogbeni. Ogbeni wa ki lo sele. Pada wa bi eh. Pa ba le na. Ah. Se wo ti gbagbe ni great campa mi nigba to fe kun gba en. E ti bere story. Oro omo ni po so fun mi ki le so. Shocki ma wo. Oni to ba ti di 22nd of April. Mari 1000 naira note de. O ti gbagbe o de. Je ki mo wo ja de. Ba fun igbeloju e ma ku da ni. Kilo le mo gbe ni fa pale ah ma ni siru na ah o da pe eje mo da se gun ti ka so ni atari ba lo je po si nkan si be nkan ta ba lo dekun ko agbe ni wa to ba lo dekun ko o ya eyin o I don't know ah ah obisa obisa mo ti kayin mo mo pe eyin voice meteji obisa se ninu gbo obisa saka o je tu as police, the friendship of the citizens. Now you are talking. According to the constitution of Nigerian government, and to shall any government, no sorry, talk about the robot, government, they can move off. Officer Saka money ogbeni owo lo ma fe wa nu bag yo ntoju eh